I'm Taiwo. I'm Kehinde. And it's our birthday. wípé etí rẹ̀ wù mí lọ́mọ o Kẹ́hìndé wù mí lọ́mọ o. ẹ̀gbọ́n bọ̀bí etí rẹ̀ para ìṣòkò. ó ń bọ̀ ó ń bọ̀ ó ń bọ̀ pọ̀ pọ̀ ó ń bọ̀ ó ń bọ̀ ó ń bọ̀. Táíwò Kẹ́mi ẹ bá kẹ́mi rẹ̀ Táíwò Kẹ́mi ẹ bá kẹ́mi rẹ̀. Èjìrẹ́ òyìnlá kì í ẹdúnjọ bí ẹ máa gbẹ́sẹ̀ ń kọ̀ọ̀kan Àṣàkẹ́ Àṣàbí. Today is your special day. Happy birthday to you. Táyélolú Adéjọkẹ́ Igúbọ̀. Kẹ́hìndé Ọlásùnbọ̀ Lawal. Ẹ kú ọdún, ẹ kú ìyèdún. Èjìrẹ́ o, àkà ìkàtọ́ lórí Ọlọ́run láyé yìí. 60 ọdún láyé, orí ọ̀fẹ́ ni ọgbọ́n orí ògbé. Gbogbo ọpẹ́, gbogbo èyìn fún Olú Ọlọ́run àánú nítorí tí ó pọ̀ lóore. Ọdún yìí ò ní jáṣe mọ́ fún yín láṣẹ Èdùmàrè. Àṣàkẹ́ Àṣàbí, ìyá mi Èjìrẹ́ adúmáadán adùnbárìn má tòṣì. Òkè àgbàlẹ̀ ń gùn yìí, ẹ ò ní kánjú kú, akíkanjú onínúure. Obìnrin rọ̀gbọ̀dọ̀ bí àkún, abiyamọ tòótọ́, ikú òjijì ò ní wọlé tàn yín tọkọtọmọ. Ọdọọdún ni láǹso lógúnlógún, ọdọọdún ni kàn so lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ọdún òní dún kámọ̀ràn ọmọbì lórí àtẹ, ọdọọdún lẹ́ ò máa bẹ nínú ọlá ńlá àtàìkú baálé ọ̀rọ̀. Èjìrẹ́ wù mí mo ṣe bí, Èjìrẹ́ wù mí mo ṣe bí, Táyélolú àtọmọ Kẹ́hìndé o, Èjìrẹ́ wù mí mo ṣe bí. Táyélolú Èjìrẹ́ ará ìsokùn Kẹ́hìndé ẹdúnjọ bí ọba ọmọ wíníwíní lójú orogún èjìwọ̀rọ̀ lójú ìyá ẹ̀ ọ̀bẹ́ kìsì bẹ́kẹ́sẹ́ ó wọlé alákìísà ọ̀sọ̀ wọn dò nígbà aṣọ ọ̀kan bàbí èjì ló wọlé tọ̀ mí Èjìrẹ́ òkè ọmọ méjì àlàgbòrò téńté lórí ìgbàgó tiẹ̀mí lórí ìyeyè ẹ̀yin lògbórí ìyeyè ṣe bí ọba Èjìrẹ́ òde kílé kún fọ́fọ́ Ìbàdàn níyìn ọmọ Olúyọ̀lé àjòrò sùn Àṣàkẹ́ Àṣàbí ẹ̀yin lọ́ọ́ máa jẹ̀gbín yóò fi kara ń fọ́rí mu ọmọ arólú owó arégúsí mọ́délé ọkọ Ìbàdàn mẹ́sì ọ̀gọ̀ Táyélolú ogun òjàjà àjàkókò wọn níbàdàn rí olórí ológun ni bàbá yín ṣe Kẹ́hìndé olórí ọlọ́rọ̀ làwọn bàbá tẹ̀yìn ìlú Òjó ìlú Àjàyí ìlú Òbíkúnlé ìlú Ògúnmọ́lá olódògbò kẹrí ìyá mi ẹ̀sà ògbìn ológbòjò ọmọ oníkèrè ẹ̀yin lagbọ́ sásá ogun màsà agbóyàyàmáyà òkè gúlútúlẹ̀ fi bọ̀ sàbàrí igbósùrù bàbá yín fi bológun bọ́dún bá dé pèrègùn amáwọ̀ tútù wáyé ẹ ò ní dẹni àná láṣẹ Èdùmàrè ọmọ aráyè ò ní fẹ́ gbà fún yín lóúnjẹ alájà Ganiyat Fáwẹ̀mí náà ni máa kí yín pẹ́ kú ọdún ẹ kú ìyèdún ẹ ti ṣọdún nínú ayọ̀ àti ìdùnnú ó dàṣe ìṣètúnṣe we wish you many happy returns of the day Mrs. Táyélolú Adéjọkẹ́ Àṣàkẹ́ Igúbọ̀ Mrs. Kẹ́hìndé Ọlásùnbọ̀ Àṣàbí Lawal long life and prosperity happy birthday ma. Táíwò Kẹ́mi ẹ bá kẹ́mi rẹ̀.